Yanu oh, alau mora nubia, iwa ni oni sa yanu. Eye legbe ma ba mi se ma ba mi kalo. Iwa ni oni sa yanu. Aba tati wa kaye to wa iwa ni. Oni iwa ni oni sa yanu oh. Alam vasa de alam feiti Alorun baba lase Alorun baba Joseph Alorun Adonija Alorun Tayo Alorun mami Debora Alorun mami Femi Alorun gbogba lore katakata Alorun Ogudia Alorun Dolapo Alorun Josin mo gbo lenu mi daloba Alorun Tola Alorun Opeyemi Alorun gbogba lore katakata Iwa ni oni sa iyanu oh Iwa ni oni sa iyanu eh Iwa ni oni sa iyanu Oba ta ti wa aye to wa Iwa ni kori ko sa koko Iwa ni oni sa iyanu Iwa ni oni sa iyanu Oba to ti wa kaye to wa Iwa ni Mi o fe gba koko rara o Omo emi ta ma pade ore ni meja meja Eri bi sabo gbo lenu mi da lo ba Ibare Olorun ma mi Debora Baba bi amo ta lo ni se Olorun ma mi Debora Baba oni se nla o O ba ma pa tawara ni meta meta Olorun gbogbo alore ti nbe bi Olorun alore mo ni sala Olorun alore la ide buba le na ka mo so jara mere Olorun be itola wa bo mi zaza Awon ni sala Iwa ni oni sa iyanu Oni sa iyanu to ti sise iyanu latojo to ti pa Olorun to sise iyanu ninu aye mo ni sala Baba un be sibe Oni arugbo ja un be sibe Asoro ma ja se un be sibe Arugbo ja oba laila un be sibe Oba oni se nla o Iwa ni oni sa iyanu o Ese iwa ni oni sa iyanu Oni sa iyanu iwa
Lolubala Uje Ofira Aruba Ani Aruku Aruda Adu Deo Adu Eda Zira Zide Adu Ele Shepada Alena kawama zwaba Ola undi benu oliva shade Oba din lo mora nukbe yi Ola undi benu oliva yi bala o Baba din benu josefu jiva uro urere Ola undi lo boni zola lore Shadayo Badillo Arribi Oni Iwazala Nisa Iyanu Iwani Onisa Iyanu Onisa Iyanu Tine Iwani Onisa Iyanu Yuri Muya Muya Oba Bati Waka Yeto Iwani Apa walu aso kwolu abagbero e Olorun ti gbenu dalapo Gigu ya warara ya koye koku ama mi na so fara yi Ejiri ya kwaya Ikwale na faraje kwale bi Olorun agba ti Jesu mama koriko Olorun ti lo to si omo akimaladu Ishada yo ba ti lo tola Seru kwale la ucharaka atada olibi Buarara, Olorun gbogbo alore wa dagbada. Olorun ti fe bi Olorun mo bi Debora. Iwa ni Olorun. Oni ma jemu abawa eride.